Information and Civic Orientation, Mrs. Funke Ebemade convenes members of the Finance and Appropriation Committee on the size of the budgeted estimates. While speaking, the Chairman House Committee on Media and Publicity, Honorable Kunle Akande, extolled efficient and productive services delivery of OSBC in the area of its seamless operations. I want to believe that the state will assist in ensuring that all other agencies of government patronize OSBC for improved revenue generation. Corroborating him was the Chairman House Committee on Appropriation, Honorable Adebayo Olodo, who commended Osun State Broadcasting Corporation on our devoted commitment over the promotion of policies and programs of government at all levels. Thank you very much. And more work is competition for hard work. So we are appealing to your ministry and your teams to do more so that you have a very serious challenge at hand. You have stations around you opening up, and you are in the middle of competition. So I employ that you should prepare for challenges. As a result of this, budget considered. The House similarly considered the proposed draft estimate of Ministry of Land and Physical Planning and its agency, the HAPIA, the team led by the Commissioner in charge of the Ministry, Honorable Nathaniel Agumbiade. During the presentations, lawmakers including Honorables Michael Adetoyi, Wale Adedoyin, Benga Wokomi, and Adebayo Usama sought for the immediate clarifications in relation to the expenditure, internally generated revenue, and its projections on the 2023 fiscal year. After the thorough and convincing scrutiny, the House of Assembly therefore considered the estimates. Oluwatosin Oladogun, OSBC News. Tragedy struck in the early hours of today at Alikuwodo area of Osogbo when fire gutted the popular Art Deco building together with a two-story building beside it, destroying property worth several millions of naira. Reports say the inferno alleged to have been caused by an electric spark could have raised down all buildings in the area, but for quick intervention and combined effort of both the state and federal fire services. Oluchi Amuda now completes the story. Residents of Osogbo, the Osun State capital, woke up to a rude shock following the news of the fire outbreak that left a residential two-story building as well as an office complex of the popular Art Deco furniture and electronic at Alekuwodo area of Osogbo destroyed. Reports say the unfortunate fire incident, which was alleged to have been caused by an electric spark following the restoration of power by the Ibadan Electricity Distribution Company, IPINLE, started at about 1 a.m. on Thursday. When OSBC news crew got to the scene, both the officials of the Osun State Fire Service and the Federal Fire Service were making efforts to put out the fire. The victims of the disaster were left distraught by the incident as they make efforts to salvage what was left of the property they worked so hard to acquire over the years. The victims declined to speak with newsmen. However, one of the relatives of the victim, Mrs. Busola Abidemi, says she received a call from her sister about 2 a.m. who informed her about the inferno. She lamented that they lost everything they have ever worked for, just as she appealed to the government to come to their aid. After 1 to 2, she called me. So immediately I reached here, I see the fire. Since that time, we still did the optimal. And the fire service really tried. Make government help us, so the building don't spoil, all their markets don't spoil. So if there is any assistance with government will for them, because everything don't finish. By speaking with OSBC News, the Chief Superintendent of Corps of the Nigerian Security and Civil Defense Corps, CSC Toyin Abioye, who confirmed that no life was lost, however noted that property worth millions of naira were destroyed. The CSC, who appreciated the combined efforts of the Osun State Fire Service and the Federal Fire Service in putting out the fire since the early hours of Thursday, noted that the buildings housed highly inflammable materials such as furniture, electronic appliances, among others, which made putting out the fire
a Herculean task. There was no pursuit to God be the glory because it was a serious fire, but there was no chance. They appealed to members of the public to always ensure that they put off all electrical appliances at home and in their offices when no one is around, adding that only security lights should be left on at night. Oluchi Amuda, OSBC News. Chairman of Osun State Civil Service Commission, Mr. Femi Oshoro, has charged newly converted administrative officers in the State Civil Service to make due diligence, dedication, and commitment to their watchwords in the performance of their day-to-day official duties. The chairman gave the charge during a meeting. First set of newly converted administrative officers in the State Government Secretariat at Osogbo. While congratulating them on their new elevation, the officers' grade in the service of the state, is stated that the Commission is hoping that appropriate orientation and induction programs will be organized for them in due course. They charge them to endeavor to lead others with their conduct in order to be part of the team to restore lost glory of the civil service. Mr. Oshoro further admonished them to be loyal to the government in power and to the ideals of the state, stressing that they are now part and parcel of the management team of the civil service. The chairman appreciated the state governor, Mr. Adeboyega Oyetola, for his commitment to the promotion and welfare of civil servants to improve the economic growth of the state. That ends the state news on OSBC. Please join us at 5 o'clock for the evening news. Good afternoon. ẹ má ṣe dàdọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dàdọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dàdọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi.
àfọwọ́fà ló pọ̀nù ṣẹlẹ̀ oníyàlé àwọn tó kàn ló mọ̀ lọ́lá olúwa ibi òní kan wá ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òye ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́ ẹ má ṣe dá dọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dá dọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dá dọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dá dọ̀tí sójú agbára. ọ̀gbẹ́ni káfíńtò ńlá gbogbo ìgbọràn ló sàn jẹ́ bọ́lá ẹ jẹ́ ká jọ ṣe mo wí ọrùn mi mọ́ tẹlifíṣàn ké tantan rédíò ńlá gbogbo ẹ jẹ́ ká jọ ṣe kò ní sómi yálé ṣẹ́gbọ́ ẹ má ṣe dá dọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dá dọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dá dọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dá dọ̀tí sójú agbára. lọ́tótó ló dára bá ṣe tẹ́ ní wàhálà oṣù sí ẹni balẹ̀ nílẹ̀ ń mọ́ fún ẹjẹ́ ká kó lẹ̀ ká tún kó dọ̀tí wá drainage ó ṣe kókó kí wọ́n kó gbẹ̀jì kó tún fẹ̀ gidi gan ìjọba wa ẹ jíde aráàlú gbogbo àká máa wọ̀n ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́ ẹ má ṣe dá dọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dá dọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dá dọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dá dọ̀tí sójú agbára ẹ má ṣe dá dọ̀tí sójú pópó ìdọ̀tí. ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun la mú wá fún yín. ilé aṣòfin ìpínlẹ̀ ti rọ àwọn iléeṣẹ́ àti lájọ-lájọ ìjọba pé kí wọ́n rí dájú pé wọ́n ń dòwò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ OSBC. alága ìgbìmọ̀ tẹ̀kótó eléfẹ́tò ìròyìn àti ìpolongo ọ̀nrẹ́bù Kúnlé Àkàndé àti ojúgbà rẹ̀ fẹ́tò ìṣúná ọ̀nàrẹ́bù Adébáyò Lódò ló pàrọwà yìí lásìkò tí ìgbìmọ̀ aláṣẹ iléeṣẹ́ yìí farahàn níwájú wọn láti ṣàlàyé nípa ètò ìṣúná iléeṣẹ́ yìí fọ́dún tó ń bọ̀. bákan náà ni wọ́n gbóṣùbà fún iléeṣẹ́ OSBC fún bí kò ṣe jẹ́ kí etí aráàlú di sóhun gbogbo tó ń lọ. Olúwatósìn Ọ̀làdòkun lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ rẹ̀ láti ẹnu Kamil Abdulrahim. nítẹ̀síwájú àgbéyẹ̀wò àbẹ́ ètò ìṣúná ìpínlẹ̀ Ọ̀ṣun ilé aṣòfin ìpínlẹ̀ yìí bójú wo àkọọ́lẹ̀ ètò ìṣúná àwọn iléeṣẹ́ lájọ-lájọ àti ẹ̀ka ìjọba níbi ìjókòó wọn. kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìlanilọ́yẹ̀ arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé ló ṣáájú iléeṣẹ́ ètò ìròyìn àti iléeṣẹ́ OSBC lọ sí ilé aṣòfin fún àgbéyẹ̀wò àbẹ́ ètò ìṣúná ọ̀hún. lára àwọn tí wọ́n tún péjú sílé aṣòfin ní alákòóso níléeṣẹ́ ètò ìròyìn arábìnrin Bukola Adéríbigbé olùdarí àgbà fún iléeṣẹ́ OSBC ọ̀gbẹ́ni Rasheed Fọlárànmí àti olùdarí lẹ́ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ níléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn arábìnrin Abímbọ́lá Babátúndé àti ojúgbà rẹ̀ Akínọlá Owólabí tó fi mọ́ àwọn lọ́gàlọ́gà míì nígbà tó ń ṣe àlàkalẹ̀ àbẹ́ ètò ìṣúná iléeṣẹ́ tó wà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ tó fi mọ́ ti iléeṣẹ́ OSBC kọmíṣánná fẹ́tò ìròyìn àti ìlanilọ́yẹ̀ arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé ṣàlàyé lọ́rìn kín ni wín nípa àbẹ́ ètò ìṣúná náà níwájú ìgbìmọ̀ tẹ̀kótó ilé aṣòfin lórí ètò ìṣúná. nínú ọ̀rọ̀ alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé aṣòfin lórí ètò ìròyìn àti ìpolongo ọ̀nàrẹ́bù Kúnlé Àkàndé ló ti ṣàlàyé nípa ipa takuntakun tí iléeṣẹ́ OSBC ń kó lórí ìròyìn tó pojú owó àti ọ̀kanòjọ̀kan ètò tó máa ń gbé jáde
nígbà tó náà kí alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé asòfin lórí ètò ìròyìn nílẹ̀ ọ̀nàrẹ́bù adébáyọ̀ olódò tó jẹ́ alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé asòfin lórí ètò ìṣúná ẹni tó gbósùbà fún iléeṣẹ́ OSBC fún ìfarajìn iléeṣẹ́ náà lórí ìfọnrere ọ̀kanòjọ̀kan ètò tí ìjọba ń ṣe nípele-jìpele. Bákan náà nílé asòfin tó ṣàgbéyẹ̀wò àbẹ́ ètò ìṣúná iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ ilẹ̀ àti àtòlú tó fi mọ́ àwọn ẹ̀ka tó wà lábẹ́ rẹ̀ èyí tí kọmíṣánná fọ́rọ̀ iléeṣẹ́ náà ọ̀nàrẹ́bù Nathaniel Agunbíadé ṣáájú àwọn lọ́gàálọ́gàá nílé iṣẹ́ náà wá sílé asòfin. Lásìkò àgbéyẹ̀wò náà làwọn asòfin níbi tá a ti rí ọ̀nàrẹ́bù Michael Adétóyè, ọ̀nàrẹ́bù Wálé Adédoyin, Gbẹ̀ngà Ògúnkànmí àti Adébáyọ̀ Zámọ̀ ti béèrè fún àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí owó tí wọ́n fẹ́ ná jáde àti iye tí wọ́n gbà lérò láti pa wọlé lábẹ́lé àti àfojúsùn wọn fún ọdún tó ń bọ̀. Lẹ́yìn àgbéyẹ̀wò lẹ́kùnrẹ́rẹ́ nílé wa tẹ́wọ́ gba àgbékalẹ̀ pé àwọn ilé-iṣẹ́ náà. Kamil Abdulrahim fún iléeṣẹ́ OSBC. lálórí ńlá ṣẹlẹ̀ lágbègbè alẹ́kùọdọ̀ ìlú Òṣogbo ti ṣòlú ìlú ìpínlẹ̀ yìí wọ́n júmọ́ òní nígbà tí iná ṣẹ́yọ nínú ilé ìtajà kan tí wọ́n ti ń to ohun èlò inú ilé Art Deco àti ilé alájà méjì tí wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ló jóná kanlẹ̀ nípasẹ̀ làlórí ọ̀hún. Ìròyìn fi yé ni pé iná ìlẹ́ńtíríkì tó dé lójijì ló fa sábàbí bí ó tilẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ àjọ panápaná nípínlẹ̀ yìí àti tìjọba àpapọ̀ gbìyànjú láti rí i pé làlórí náà kò bọ́wọ́ orí ju bó ṣe yẹ lọ. Ọlùchì àmùdálẹ́kùnrẹ́rẹ́ ìròyìn ẹ jẹ́ ká gbọ́. Èkùọ̀dọ̀ wà lásìkò tí làlórí náà ń bẹ̀rẹ̀ èyí tó fi jẹ́ pé ìròyìn àgbọ̀dọ̀rímọ̀ ọ̀hún lójú ọ̀pọ̀ àwọn èèyàn ìlú Òṣogbo lónìí. Làlórí iná náà ba ilégbèé alájà méjì àti ilé ìtajà ohun èlò inú ilé Art Deco tó wà ní Alẹ́kùọdọ̀ Òṣogbo kanlẹ̀. Ìròyìn fi ẹni pé bí aago kan òru tìǹà ọba dé lójijì nínú ọ̀hún déédéé ṣẹ́yọ. Nígbà tí kò iléeṣẹ́ yìí débi ìṣẹ̀lẹ̀ náà ojú iṣẹ́ ló bá àwọn òṣìṣẹ́ àjọ panápaná nípínlẹ̀ yìí àti tìjọba àpapọ̀ níbi tí wọ́n ti ń gbìyànjú àti pinwọ́ iná ọ̀hún. ń ṣe làwọn tó fara káásá làlórí náà ń wò láì mú un tó kàn láti ṣe lásìkò tí iná ń jó àwọn dúkìá tí wọ́n ti fọ̀pọ̀ ọdún kó jọ. Kò sẹ́ni tó lè bá ikọ̀ iléeṣẹ́ yìí sọ̀rọ̀ nínú wọn. Ọ̀kan lára mọ̀lẹ́bí àwọn tó fara gbá náà arábìnrin Bùsọ́lá Bídèmí ní nǹkan aago méjì ni àbúrò òun pe òun láti fi ìṣẹ̀lẹ̀ náà tó ń létí. Ó ní gbogbo ń táwọn fọ̀pọ̀ ọdún kó jọ làwọn ti pàdánù sínú làlórí ọ̀hún. Ó wá rọ̀ ìjọba láti nàwọ́ ìrànwọ́. bí a bí tú yìí torí sísà mi ló ń gbé ìsàlẹ̀ nínú yẹn so ọmọ wọn kan ló lọ jítọ̀ ọmọ yẹn jítọ̀ bá rí náà níta so èmi lè nà pé mi torí mi gbé sáìdì òkè fí àmì so bá a dẹ̀ ṣe dé náà làwọn fire service yẹn ti dé so àtìgbà yẹn náà ti wà lórí ẹ̀ but dúkìá ó bàjẹ́ gan gidi kò sẹ́ni bọ̀dì tó rẹ́ni tẹ̀ ń bọ́ síta but everybody jáde èmi ò sọ kí àbájẹ́ ìrànlọ́wọ́ gidi tíjọba jọ ó ran àwọn pípọ̀ yìí lọ́wọ́ òkúné yìí ti bàjẹ́ jù. Nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú ikọ̀rún iléeṣẹ́ yìí ọ̀kan lára àwọn lọ́gàálọ́gàá níléeṣẹ́ àjọ ààbò ẹ̀rìnlá ààbò ìlú nípínlẹ̀ yìí ọ̀gbẹ́ni Tóyìn Abíóyè tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní kò sí ẹ̀mí tó bá rìn àmọ́ ṣá ó ní dúkìá olówó iyebíye ló bàjẹ́ kanlẹ̀. fún mi ni pé gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tẹ́nìkan sọ nígbà tí wọ́n ní electric spark ní iná ẹ̀ spark tó bọ́ sórí fún kí àwọn èèyàn gbìyànjú àwọn nǹkan tó ń lo iná lábá tí ń lọ sùn àbí tá a bá ń kúrò láyìíká ká mọ̀ pa lórí àwọn ìgbà tí iná ní high tàbí tó ní low ní much control over all these things wọ́n bá ń pa electrical appliances wọ́n lè reduce more risk of this nature. Ọ̀gbẹ́ni Tóyìn Abíóyè tó mọrírì akitiyan àjọ panápaná nípínlẹ̀ yìí àti tìjọba àpapọ̀ láti pinwọ́ làlórí ọ̀hún láti òru tó ti bẹ̀rẹ̀ tọ́ka sí pé àwọn tó lè ran iná lọ́wọ́ bí àga ohun èlò ilé tó ń lo iná ọba àtàwọn nǹkan míì ló kún inú ilé tójú ọ̀hún èyí tó ní ló fà á tí iná náà fi yára ràn bẹ́ẹ̀ ó wá rọ àwọn aráàlú láti máa rántí pohun gbogbo tó ń lo iná ọba nígbàkúgbà tí wọ́n bá ń kúrò ní ọ́fíìsì tàbí nínú ilé kí wọ́n sì rí dájú pé ẹni iná tó bá wà lọ́wọ́ ìta nìkan ló ń wà ní títàn sílẹ̀. Alága àjọ tó mójútó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Fẹ́mi Ọ̀ṣúnrọ̀ ti rọ àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ sẹ́ka ìṣàkóso lẹ́nu iṣẹ́ ọba ìpínlẹ̀ yìí pé kí wọ́n fi iṣẹ́ àṣekára ṣe amọ̀nà wọn lẹ́nu iṣẹ́ nígbà gbogbo.
alága àjọ tó ń mójútó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba ọ̀hún gbámọ̀ràn yìí kalẹ̀ níbi ìpàdé tó bá àwọn òṣìṣẹ́ tọ́rọ̀ kàn ṣe nígbà tó ń káwọn òṣìṣẹ́ náà kó oríire ìgbéga náà. ọ̀gbẹ́ni ọ̀ṣúnrọ̀ mẹ́nubà pé àjọ òun yóò ṣètò ìlanilọ́yẹ̀ tó yẹ fún wọn láìpẹ́. ó rọ̀ wọ́n láti jẹ́ àwòkọ́ṣe fáwọn òṣìṣẹ́ ọba yòókù lọ́nà tí ògo tó tinú ẹ̀ka aṣẹ ọba yóò fi padà. ọ̀gbẹ́ni ọ̀ṣúnrọ̀ tún rọ̀ wọ́n láti jẹ́ olóòótọ́ síjọba pẹ̀lú àlàyé pé àwọn náà ti wà lára ipò aláṣẹ ẹ̀ka aṣẹ ọba báyìí. alága àjọ tó mójútó ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba náà mọrírì gómìnà Adégbóyèga Oyètọ́lá fún ìfarajìn ìjọba rẹ̀ lórí ọ̀rọ̀ ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́ lọ́nà tí ìdàgbàsókè yóò fi bẹ́tò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí. èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun fún tàkókò yìí. aago 5 kọjá ìṣẹ́jú 15 ní kẹ́ ẹ tún pàdé wa nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín. ǹjẹ́ títí ìgbà náà ẹ kú kalẹ̀.